lóríire. Odò lóríire o, odò lóríire. Ṣẹláyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lóríire. Àṣeyí ṣàmọ́dún ọlọ́jọ́ ìbí o. Lọ́dún ló máa ṣàmọ́dún o. Lọ́dọọdún là ń rórógbó. Ọdọọdún là ń ráwùsà. Ọdọọdún la máa ń rọ́mọ obì lórí àtẹ. Òjòjò wá ní ṣọwọ́ kó mọ̀ nájà kókó lára ọ̀tá le. S Fayomi, àìsàn ò ní mú ọ bẹ́ẹ̀ ni ò ní ṣàìsàn láyé ń bí o. Ò ní bá wọn rọ́gùn àdánwò tọmọtaya. Ìrìn àjò 60 ọdún rè láyé o. S Fayomi Olúṣẹ́gun 68th birthday 60 ọdún tá a bí ọ sílé ayé o. Ìrìn àjò 60 ọdún nílé ayé kì í ṣe kékeré o. Ọlọ́jọ́ ìbí òní o. Aya rẹ̀ ló pè mí sórí aago. Ó ní Queen láàfin àyájọ́ ọjọ́ òní ní sọjọ́ ìbí olólùfẹ́ òun àtàtà. Aya rẹ̀ ló ṣàpèjúwe irú ọkọ rere tó jẹ́ o. Ó ní kí n mọ̀ bá ń kí ọkọ tó fi ń gbàdúrà fún ọkọ. S Fayomi Samuel Olúṣẹ́gun lọ́kọ tó ṣe é yangàn láwùjọ àwọn ọkọ gidi. Ǹlẹ́ o QS olóríire ènìyàn. Ó dára nílé ó tún dára lóde tẹ̀gànkọ́ o. Olúṣẹ́gun gbayì láwùjọ. Ó ní lárí, ó ní tẹríba, ó kóni mọ́ra. Àkùkọ gàgàrà tí kì í fẹ́ kí tẹ̀yìn ó ga bíi ti S Fayomi kọ́ o. Bó ṣe ń ṣe fónílé ló ń ṣe fàlejò o. Olówó tó ń fowó ṣàánú lèmi kí o. Adùn ló jẹ́ fún tilé tó kó o ní mọ̀kòrò láíláí o. S Fayomi ọpẹ́ ló yẹ Elédùmarè tó dá ọ sí tó tún jẹ́ kó o mọjọ́ òní o. Ǹlẹ́ o ọmọ amúmàlúù sọdún ìgbàgbọ́. Ó kú ọdún o. Ọmọ alágogo àjílù gbọ̀ngàn ní ṣọ́ọ̀ṣì. Ọmọ alágbàlá àjíwúre. Ọmọ alágbàlá àgùnṣẹyẹ ni mò ń kí o. Ìlógbò Èkìtì ní ìṣẹ̀lẹ̀.